tó kábíyèsí rẹ̀ lẹ́dùnmọ̀rì ọba ògógó ọba àjíkí ọba afẹ́nifẹ́re ọba àjùwàpè agbẹnumọ́dẹ̀yìn afúniwọ́nṣẹ̀rẹ̀gùn ọba alógunlọ́lá àní ìlẹ́yẹ ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ inú ọ̀fìn. ìbá adápọ́npọ́n ọba kókó èrò ọ̀kàtàpá ọba lóṣù aṣọ mẹ́rìndínlógún báyìí lásọ ṣàpọ̀nà yémeyéme gbẹ́kẹ́ ọgọgọ rúmọrúmọ apanimọ̀hágún olókìkí òru ìbà lọ́wọ́ yìí àti dìímùjẹ èèyàn èyí la jẹ́ràn òru àjẹ̀dù èèyàn mọ̀bì ìbá yín o. ìbá láàlú ògiri òkò òbẹ̀lẹ́kùn sunkún kẹrù òbẹ̀lẹ́kùn ọba dásọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn sẹ́jẹ̀ onímẹ̀sùnmí láàárọ̀ yẹn sùn fún ẹ̀bọ̀ra ti jẹ́ látọ̀ pa ìsùnmọ́sẹ̀mí ọmọ ẹlòmíì lọ́lọ́ ṣe ìsùnmọ́sẹ̀ ilẹ̀ Yorùbá o ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ̀ alápò kàtó dá lápò orí bẹ́ẹ̀ kò ló bá júbà lẹ̀ ilẹ̀ ó lanu ọ̀rọ̀ tó kìtì bá bálẹ̀ sọ nílẹ̀ máa gbà ilẹ̀ apè ọ́ lónìí mọ́kọ̀ ohun tí wọ́n mọ̀jà ṣe ọ̀tẹ̀ mọ̀jà tójú ilẹ̀ mọ́lẹ̀ ẹ̀gún ayé mọ̀jà ogun alẹ́sẹ̀ mọ̀jà jẹ̀sọ́fìn àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn mọ̀jà tẹ̀ ẹni tá ṣẹ̀tá bẹ̀ tí ò nígbà Elédùmarè dọ́ rẹ̀ lónìí mọ̀jà bá dàkẹ́ papọ̀. tó ọpẹ́ ni fún wọn Elédùmarè lónìí bá a jí sí mọ́lẹ̀ àlàyé Olúwa dúpẹ́ o àdúpẹ́ pé òkun. tó níwà yìí a máa ṣàlẹ̀ àwọn kan tó ń ṣẹlẹ̀ lárípa Ogun State lọ́dọ̀ wa ń bí fún yín. tẹ́ bá wò ó láti bí jọ́ mélòó kan lọ ẹ rí i pé tẹ́ bá wo orí kan nìdá tẹ́ bá wo orí ayélujára dáadáa ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ gan lórí ọ̀rọ̀ ọ̀nà l'Ogun State tí ò dáa. pásítọ̀ kan mo gbàgbé orúkọ pásítọ̀ yẹn tí wọ́n wọṣọ aṣíwájú wọ́n ṣàfihàn àwọn ọ̀nà tí ò dáa l'Ogun State lóníranran wọ́n ṣò tàgbàdo wọ́n ṣò ti jókòó abúlé jókòó mo fi lọ pé nílẹ̀ Yorùbá ibi tí ọ̀nà ti worst jù Ogun State ni ẹ mọ̀jẹ̀ ń parọ́ tẹ̀yìn jẹ ọ̀nà Ogun State ló worst jù. ó wà lára nǹkan tó jẹ́ kí n bínú sí bàbá Bọ́lá Ahmed Tinubu kí dẹ̀ ló fà á ń gba ẹni pé ẹ wo ọ̀nà tó wá láti abẹ́ bíríìjì Ṣàngó tó gba abúlé ìjókòó kọjá àgbàdo títí lọ sí Òkè Àró títí máa fi dé bẹ́gà gbàm ọ̀nà yẹn ọ̀nà federal ni ọ̀nà federal ni ní 2012 ní Governor Amosun former governor Ogun State Senator Amosun ni wọ́n ṣe ọ̀nà yẹn ń gbà yẹn wọ́n dẹ̀ dàgbàlẹ̀ ní first tenure wọn ní 2011 wọ́n ṣe gbàjọba gbàrà ní 2011 pàtó wà ní 2012 ọwọ́ jà àṣẹ wọn ti dé àgbàdo tínú gbogbo wa ń dùn gbogbo wa la ní investment ní ojú ọ̀nà yìí nígbà yẹn èmi bá ti dẹni tó tún wáṣẹ́ kiri because 2010 ni mo ti kúrò níṣẹ́ hospitality mo ti wá dá tètè mílẹ̀ lágbàdo ń bí mo ní bar lágbàdo mo dẹ̀ ní car wash tí mo operate nígbà yẹn ní 2012 nígbà tí Amosun bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀nà yẹn gbogbo business tó wà lójú ọ̀nà pátá ló collapse ẹ lọ bèrè ẹlòmíì ò dìde mọ́dò ní ẹlòmíì ti kú ẹ wá wò ká sọ pé ọ̀nà tá a ṣe láti gbà yẹn wọn àparí ẹ̀ dè ní láti 2011 láti 2012 títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí gọ́tà tó là láti gbà yẹn tẹ́ ẹ fọ́ gbogbo ilé àwọn èèyàn lọ ká gbọ́ pé wọn wá parí rẹ̀ dè ní tàdó yìí ní 2025 ẹ ṣí ọdún yẹn Governor Dàpọ̀ Abíọ́dún dẹ̀ wọlé ní 2019 àbí yes 2019 ọdún kẹfà yín lẹ̀ ń bá lọ yìí ẹ wá rí
iṣẹ́ tá mọ́sọ̀ ṣẹ́kù the same APC lè continue ẹ̀. Ó túmọ̀ sí pé kò sí good leader l'Ogun State. Ogun State ni ò ti sí good leader. Ogun State ni àwọn ọmọ wọn ti ya ní tó wù wọ́n. Ogun State ṣe bẹ́ẹ̀ ni president rí kí ni president yìí ṣe sílùú yín. Ká máa sọ àwọn gómìnà ẹni tó ṣe dáadáa jù tí rẹ́kọ̀dù ẹ̀ tí wọ́n ti lè bá l'Ogun State náà bàbá Ọ̀ṣọ́bà. Ṣé mo pé Ọ̀ṣọ́bà road náà ń pè ọ̀nà yìí ní 93 tí bàbá débẹ̀ bàbá ti sọ̀nà yìí. Gbàtà bá padà wá ní 1999 wọ́n tún grade wọ́n tún tọ́nà yẹn ṣe again wọ́n pàṣẹ pé kó lè wá pa ẹ̀ wò. Bàbá yẹn nìkan ló rántí ọ̀nà yìí. Gbogbo gómìnà tó wá lẹ́yìn ìgbà yẹn ni èmi ní kí ló kọ́ pé gómìnà tí mo ń yanjú lábẹ́ gò báyìí tí wọ́n ṣe báyìí. Bàbá yẹn ò tiẹ̀ débí rárá ó ní kò sí nǹkan tó kàn pẹ̀lú bíbá. Meanwhile IGR yín ibi tẹ́ IGR tó Ogun State ń rí tó pọ̀ ju àdúgbò wọn ti ń rí. Wọ́n dẹ̀ abandon ọ̀nà yẹn. Gbogbo companies tó wà l'Ogun State tó yẹ kó jẹ́ pé Èkó ló yẹ kó wà ibi ni gbogbo wọn wà. Ẹ lọ wo company tí ń bẹ ní Adó-Odò Ọ̀tà Ifọ̀ local government ẹ lọ wo. Ẹ̀rù máa bà yín chairman tó di Ifọ̀ local government àádámọ̀ àárírí ààrẹ nìyẹn rí kò sẹ́ tó lọ pọ̀ mọ́. Akẹ́kọ̀ọ́ wọn ti ní chairman Ifọ̀ local government jìnnà síbi tá a wà yìí ó jìnnà gan. Ifọ̀ gan tó jẹ́ ìlú ọ̀nà Abẹ́òkúta náà ló wà. Ẹ wá wọ́n tá a wà ní axis yìí a kàn ń sọ́fà. Ogun State abandon project pọ̀ ń bí gan. Ẹ lọ sí Mòwe Ìbàfọ̀ wá sí gbogbo ojú ọ̀nà yẹn náà ẹ lọ wò ìdọ̀tí ayé àti tọ̀run. Làwọn tó wà níbẹ̀ ṣe ń gbádà pé kí Lagos State gbà torí àwọn tó pọ̀ jù ń bí àlejò ni wọ́n. Àlejò ló dominate gbogbo bíbá yìí. Àlejò tó dẹ̀ ready láti ṣe cooperate pẹ̀lú onílé ni kì í ṣàlejò tí ò fẹ́ràn onílé. Because ọ̀pọ̀lọpọ̀ ló gbé business wá bíbá yìí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ilé rẹ̀ tó ń gbé bíbá yìí ló wà property ẹ̀ wà. Tàbí wàá fẹ́ kí ibi tó ní nǹkan sí kó bàjẹ́. Ká abandon ẹ̀. Níbi pé àwọn èèyàn ń pray kí wọ́n kàn sí bíbá yìí fẹ́ kó gbà dẹ̀ ní láti tún ṣe. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ pé ẹ fẹ́ máa gbowó ẹ wá wo àwọn ọmọ wọn lójú ọ̀nà tó máa ń gbowó láràárọ̀ lọ́wọ́ àwọn ọlọ́kadà gbowó lọ́wọ́ motorist ìjà lórí ọ̀nà tí ẹ̀ ní tún ṣe. Ẹ lè lo mọ́tò tuntun lóṣù mẹ́ta lójú ọ̀nà yìí tí mẹkáníkì fún ma tọwọ́ bọ̀. Mọ́tò tuntun mi ò sọ tó kún bọ̀ tuntun tí ẹ rọ́bà tẹ bá gbé lójú ọ̀nà oṣù mẹ́ta mẹkáníkì ma tọwọ́ bọ̀. Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún mo ti ń pè yín láti 2 years tẹ́tí dé gọ́ọ̀mẹ̀ntì lèmi ti ń pè yín ṣàkíyèsí pé ẹ̀sọ̀nà yìí ẹ wá da 2.4 kilometre láti under bridge Àgbàdo ẹ̀dá lọ sí Tóyìn. Ẹ̀sọ̀nà yẹn tán kò pé oṣù márùn-ún tọ́nà yẹn fi bẹ̀rẹ̀ sí bàjẹ́. Nínú ẹni tó ní ọ̀nà arúmọjẹ lọ́wọ́ gọ́vnà Dàpọ̀ Abíọ́dún ni ní gbogbo Nàìjíríà gọ́vnà tó ní arúmọjẹ ọ̀nà dídà lọ́wọ́ tó bá ṣe ọ̀nà fún yín kò lè lo ọdún kan tí yóò fi máa bàjẹ́. Ẹ lọ́wọ́ ẹni máa ní ojú tó bá ráàyè ẹ wá gbogbo ọ̀nà tí Dàpọ̀ Abíọ́dún ṣe lọ́wọ́ pátá. Tẹ́ bá sọ fún yín pé tẹ́nà yìí tẹ́ ń lò lọ́wọ́ ẹ̀ ni wọ́n ṣe ní believe. Ẹ lọ́wọ́ àwọn ọ̀nà yẹn wọ́n ti bàjẹ́. Ọ̀nà ti bàjẹ́. Àwọn reluwé wá ṣe bíríìjì sí bíbá yìí ẹ lọ wo bíríìjì reluwé nígbà tí bíríìjì reluwé wá sọ̀kalẹ̀ inú ọ̀nà tí ò dáa ní sọ̀kalẹ̀ sí. Mo kàn tí wọ́n àwọn reluwé náà pé sórí wọn ò pé ni ọ̀nà ò dáa wọ́n ṣe bíríìjì síbẹ̀. Ẹ kọ́kọ́ sọ̀nà náà ibi kankan ní mọ́tò tí ó gbẹ́rù wá sọ́dọ̀ yìí ó gbà kọjá ni. Ẹ lọ wo ìjọba Nàìjíríà àti ìjọba kò yé èèyàn. Òun nìkan tó mọ́ mi bí lọ́sọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu wípé àwa tá a dìbò fún gbà tá a fẹ́ dìbò fún nǹkan tó fi campaign fún wọn nìyẹn wípé ọ̀nà yìí bàbá Bọ́lá Ahmed Tinubu ó tún ṣe wọ́n dẹ̀ bẹ̀yìn wọ́n fi hàn yín ní gbogbo gbà. Bàbá yẹn wá dé nígbà tí ó ṣe ọ̀nà ó lọ bẹ̀rẹ̀ ọ̀nà Calabar Coastal Road Calabar to Lagos.
ẹ bèrè lọ bàbá Bọ́lá Ahmed Tinubu gbogbo yín pátá lè pé ó jà tó bá yá èpè máa jà yín because àwọn èèyàn finú fẹ́ dọ̀ ṣe wàhálà torí yín ẹ wá gbé ọ̀nà lọ́nú gbó tí ò séèyàn bẹ̀ nítorí business titi yín nìkan torí kẹ́lẹ̀ máa rẹ́pọ̀ lift láti bẹ̀yẹ easily lẹ́fi ṣe ọ̀nà yẹn ẹ lọ bẹ̀rẹ̀ coastal road VI to Calabar tí ò sí ẹ̀dá alààyè nínú gbó nínú agéjù ibi táwọn èèyàn wá ń gbé abandon àwọn tó dìbò well ẹjá máa bábọ̀ ẹni tó sọ fún àwọn èèyàn pé kí wọ́n dìbò lélẹ̀ ẹni náà ó múra tí wọn ò ní fọ́ ní àdá lórí ẹ rí àwọn ọ̀nà yẹn bó ṣe rí ẹ wọ àwọn ọ̀nà yẹn pásítọ̀ yẹn kúkú fi gbogbo ẹ̀ hàn ẹ rí èyí náà ẹ wò. Yes, this is Lemode Ifo local government. You can see how deplorable this road has become. This is the road that connects Abule Ijoko to Agbado Oja, Lagos State. Look at this road. Look at the people that live in this locality. Imagine what they are going through. We just spoke to a resident of this place. He said they are choked. They are tired. They can't stay anymore. All the shops are closed. People are looking for a way to relocate to Lagos State. Now, this belongs to Ifo local government. Are you aware that in just 1 year, Ifo local government has received up to 7.8 billion naira from the Federal Account Allocation Committee fundings? According to Foundation for Investigative Journalism, Ifo is receiving minimum 400 million from the federal government every month. The president is fighting so that people at the grassroots can enjoy the benefit of democracy. The man is doing everything at the central so that people can feel the impact of his government. But most of these governors are not doing well, especially our governor in Ogun State, Prince Dakwa Biodun. It is time for us to keep shouting. If we are quiet with his body language, he will leave this road like this after 8 years. He has spent 6 years already, only 2 years ago. And when he had the stakeholder to submit the list of the bad roads in Ogun State, they submitted 120 roads that needs repair and construction. Now imagine 120 roads like this in one state. Automatically, the economy is paralyzed. Agriculture is paralyzed. In fact, everything is down. Now, if you know our governor, tell him, we give him 2 months to start something that we can all see. If by the end of this year, 2025, nothing starts, by next year, we are going to petition the House of Assembly. We are going to petition the EFCC. We are going to petition the ICPC. Then above all, we are going to report him to God that put him on the throne. Our prayer is that he will end well. But we will never allow him to leave Ogun State as terrible like this. My name remains Olaoye Kayode. I speak for the Christian bodies in Ogun State, and I speak for the good people of this land. The Lord bless you. The Lord bless Ogun State. The Lord bless everybody. Thank you. Now, dear Governor Dakwa Biodun, this is Sango Ota under the bridge. I've come again, we have come again on behalf of the 70% population of Christian Ogun State by the name the United Churches. We have come to show you the state of this road. It is Sango Ota under the bridge. 2 years ago, I was here to call your attention to the state of this road. It was little that was broken. After we shouted, some of your boys came, they pour only sand. Now, for the past 6 months now, this road has become condemned. No one could pass
through this road again. This road leads to Lagos State. You connect to water. And here is Sango and Ijoko. Now, this road now is condemned. Anyone now going to water, whether enter through Doju or anyone going to Sango, we enter through Doju or else they pass through this bridge, then they go and turn. Now, this is part of the road you said you have repaired. This road is not done. And we have it on good authority that the highest allocation are coming out to all the states from the federal government. We have it from Federal Account Allocation Committee that huge allocation is coming to every state now, including Ogun State. We have seen other states. Oyo is doing well in terms of road. Ondo is doing well. Ekiti is doing well. But Ogun State is doing nothing. You have just 2 years. And with your body language, it's not clear you're going to do anything. Now we have come to warn you. We give you 2 months to start this road. If by end of this year nothing is done, by next year, we are going to petition the House of Assembly. We are going to petition the ICPC and EFCC. And we are going to report you to God. My name is Ipinle. I speak for the Christian body in Ogun State. God bless Nigeria. God bless Ogun State. Front, back. Now, Governor Dapo, this is in Meko Junction that leads to Lafenwa, that leads to where again? Ipinle. That leads to, and this is connected to Lagos State. Dear Governor, when you were running your campaign, you came here to campaign that you will do this road for them. 6 years, you have not touched it. You spent this first tenure. You have spent 2 years. This road is untouched. Out of the 120 roads in Ogun State, they are like this. Can you imagine? Ogun State has 120 roads like this. You are not doing anything. Even the few one you did, they are spoiled. These people voted for you. They voted, sir. And we are also aware of the huge allocation that is coming to Ogun State, like every other state. We are aware that every state is now collecting from federal allocation times 3 times 4 of what they used to collect, but we cannot see anything. Look at this road. People are suffering. Anytime it rains here, it's a curse. When they see them coming, it's a curse. Look at the place. Vehicles are stopped. No bike can pass. Nobody can pass. Everywhere is stopped. And it's not only here. It's across Ogun State like this. If you get Chabule Joko, it's like this. Agado Karo, it's like this. Lambert, it's like this. Sago, it's like this. Under your government, dear governors, we have come to warn you in the name of the Lord, on behalf of the 70% population of Ogun State are Christians. We have come to warn you. We give you 2 months to start visible work on this road. At the end of this year, if nothing is done, by next year, we are going to petition the House of Assembly to investigate the huge fund that comes to Ogun State. We are going to petition the ICPC and the EFCC to investigate the huge fund that comes to Ogun State. And above all, dear Governor, we are going to report you to God, who put you on the throne. And we are going to go around Ogun State to begin to show everybody the true condition of Ogun State. Light has come and darkness must depart. Àwọn ọ̀nà yẹn lè rí wọn. Ta ni ó campaign fáwọn tó wà níbí pé kó wá dìbò fẹ́nìkan. Even wọn ò bí bàbá Àtíkù rẹ̀ kó wá bí. Àbọ̀bí ni ó wá síbí wá campaign fún yàn pé kó dìbò fún òun. Mi ò tí mọ̀. Mi ò mọ̀. Ó burú jù báyìí lọ, ìwọ̀n tá a rí fi hàn nìyẹn o. Àìmọye ọ̀nà lógun State tí ò gbádùn. Àwọn ọ̀nà tí ò gbádùn pọ̀ lọ rẹpẹtẹ, mélòó lẹ fẹ́ kà?
mélòó lẹ fẹ́ kà yóò sùn yín tó mú odidi pásítọ̀ bọ́ta tí fi ń ṣe tí ń sanná ní ti ṣe wàhálà yìí aṣọ tí pásítọ̀ yẹn kà wọ̀ tí ń tó ń dun àwọn èèyàn ní aṣọ Bọ́lá Tinubu tẹ̀ wọ̀ yìí àwọn èèyàn yẹn tiẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wọ̀ toró náà fi campaign fún wọn gbà yẹn ẹ wá lọ sẹ́ndì owó sówó ló yẹ kó sẹ́ndì ni àbí kó gangan fúnra lára ẹ wá jókòó síbẹ̀ kó wá ṣiṣẹ́ ẹ lọ́wọ́ náà bọ́nà ṣe rí síbi táwọn èèyàn ń gbé lélẹ́yìí bàbá Bọ́lá Ahmed Tinubu síbi táwọn èèyàn sáwọn ẹ̀yìn expect káwọn èèyàn bíbáyìí kí wọ́n mọ súre fún yín lójoojúmọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣàdúrà àìtí ìmú ilẹ̀ sójà gbàgádé tójò bá rọ̀ tán gbogbo Ìjàyè expressway títí dé Abẹ́òkúta ẹ lọ wò ẹ lọ èpè lójoojúmọ́ ẹ wá lépè ò ní jà yín síbi tí yẹn bá ṣe dáadáa lépè ò ní jà tó bá mọ̀ pé òun ò jẹ̀bi àwọn èèyàn ṣùgbọ́n ẹ ti jẹ̀bi àwọn èèyàn báyìí ẹ bèrè lọ́wọ́ bí wọn ò bá dìbò rí ẹ sàwọn sóòrùn ẹ inú òjò inú ẹ̀rùn ni wọ́n fi gba káàdì inú òjò inú ẹ̀rùn wọ́n fi dìbò nítorí kọ́nà yìí ó lè dá káyé tiwọn náà ó lè yí padà sí dáadáa ẹ wàá máa gbé ọ̀nà lọ sínú igbó Coastal Road ibi tẹ́ pé ó ti jà yín nìyẹn kẹ́mọ̀ dáwọlé Coastal Road yẹ kó jẹ́ pọ́nà yìí nìkan lẹ ṣe gbogbo lẹ Yorùbá ẹ rò pé ayé ó gbàgbé yín ẹ mọ iye ẹ̀yà tó wà níbàyí gbogbo ẹ̀yà tí mẹ́ Nàìjíríà ló wà lójú ọ̀nà yìí gbogbo ẹ̀yà tí mẹ́ Nàìjíríà Haúsá rìn Yíbò rìn Yorùbá rìn Tápà rìn Tífì rìn ẹ wá sọ pé ojú ọ̀nà wà congested èrò ti pọ̀ jù ẹ fẹ́ ṣé Coastal Road ní wàá jẹ́ kí hold up Èkó dínkù kò lè jẹ́ kó dínkù torí pé kì í ṣàárín ìlú kì í ṣe ibi táwọn èèyàn rìn Coastal Road ní kó jẹ́ nígbẹ̀yìn ni kò tí ì yẹ kí iṣẹ́ kàn kò yẹ kó jẹ́ iṣẹ́ priority òun náà lè fi ń gbèrè tìjú ń bẹ̀ lójoojúmọ́ táyé fi ń sọ yín lẹ́nu pẹ̀lú ọ̀nà yẹn torí pé ẹ fi àwọn èèyàn tí wọ́n dààmú nítorí yín láyé sọ pé ẹ̀yin ronú èèyàn tí ò bá lówó àfàwọn tó bá ní wọ́n lọ́ọ̀rẹ́ olówó lẹ́mọ̀ ṣe ìṣọ̀rẹ́ tálíkà so ẹ dẹ̀ fẹ́ kí tálíkà ó mọ wá ṣàdúrà fún yín tó bá ti jí ẹ fẹ́ kí tálíkà ó mọ sọ pé Bọ́lá Tinubu ni òun là á dìbò fún nẹ́ẹ̀sì o taná bí ire tó lè gbé àpótí ìbò wá sádùúgbò yìí tí ó sọ pé káwọn á dìbò ní 2020 mi ò tí ì mọ̀ o àwọn agata campaign fún wọn gbà yẹn tó jẹ́ kí n yí tí mo fi sunkún lórí ìkànnì yìí tí n bá kọjá lójú ọ̀nà yẹn sì èpè àdúrà ni kọ́lọ́ sáà kọ́lọ́ bá yí padà sáàdùà torí àwa ṣe dáadáa fún yẹn ẹ̀yin lẹ̀ ṣe dáadáa pàdúrà wa padà ẹ̀yin aláìdá èèyàn aláìní kí ni wọ́n ń pè náà ẹni tí ò aláìládéhùn ẹ̀ má déhùn yín ṣe lórí gbogbo ìlérí tẹ̀ ṣe ẹ̀ má déhùn ṣe rárá ẹ̀ fi bí pàlú ọ̀nà wọn bàjẹ́ ẹ̀rí nǹkan kan ṣe Dàpọ̀ Abíọ́dún tẹ̀ ó fọ́ṣẹ́ yín lógùn state ọ̀rọ̀ oníjú báyìí lórí bíbá yìí àkọ́tún míì nínú ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ọ̀rọ̀ àṣà àti ṣe ọmọkùnrin kan bẹ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín ọmọ kékeré ni tí mo ní UK pé ọmọ tá à ń sọ yìí tí bá ń sọ Yorùbá lẹ́nu Yorùbá yìí dán pé ẹ mọ̀ pé upbringing ní UK lọ́mọ yẹn wà ó tá ti ń kọ́ ní èdè Yorùbá ọmọ yẹn sáàdì ju Yorùbá àwọn ọmọ Yorùbá Pikin lọ ẹgbọ́ ọ̀rọ̀ ọmọ ẹnu ọmọ yẹn kẹfì mọ́rú training tí wọ́n fọmọ tá à ń sọ yìí ìdí jẹ́ kí n mọ́rọ̀ ọmọ yìí wá ni pé nínú ìrírí mi ní ọ́fíìsì tí mo ti ń ṣiṣẹ́ mo ní bọ̀bọ̀ kan very close to me Yorùbá ni Yorùbá typical Yorùbá bàbá àtìyẹ Yorùbá ni wọ́n wá láti Pẹ̀tùmọdù the other lady òun náà wá láti Àjàṣẹ́ ní Kwara State àwọn méjèèjì tá à ń sọ yìí àwa la wọ́n ọ̀nà pa gbọ́dọ̀ fẹ́ra wọn kí nìdí nígbà tá a rí pé ọkọ ò gbọ́ Yorùbá ìyàwó ò gbọ́ kò sírú tí wọ́n ẹ lè sọ ní Yorùbá láyé òyìnbó wọn fi dá yín lò kò sírú nǹkan tẹ́ lè sọ ní Yorùbá òyìnbó wọn fi dá yín lò tó bá wá fẹ́ sọ Yorùbá tó bá débi tó yẹ kó ti express ara ẹ̀ ní Yorùbá tó bá fi lè sọ bí ìṣẹ́jú kan yóò ti yí sóyìnbó padà débi pé a lot of people tí òun ṣe Yorùbá ń bẹ̀ yẹn ò bílí pé Yorùbá ni wọ́n àwa la ṣe sọ fún pé Yorùbá ni àlédè yìí kan ní ẹ sọ pé Yorùbá ni òun gbọ́ Yorùbá lẹ́nu ẹ̀rí ìwé kò gbọ́ ni pé wọ́n gan tó jẹ́ Ìgbò gbọ́ Yorùbá jùlọ kò gbọ́ Yorùbá rárá ẹ wo ọmọ kékeré tí mo sọ yìí
wọ́n ní àti kékeré nìyẹn ti máa pẹ̀ kàn rókò wọ́n ní catch them young òyìnbó gan sọ pé catch them young ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn sọnù nínú ìdílé kọ̀ọ̀kan òun nìyí ẹ̀ ní táìmù fáwọn ọmọ ẹni tẹ́ gbà tí wọ́n yìí ṣe lédè wọn bó o ní ọmọ ó ṣe gbédè yín ẹ wò yá yẹn bí ṣe ń dé kọ́mọ èèyàn mọ̀ pé ilé tó ti wá tọmọ èèyàn bá padà wúlò lọ́la irú ẹ̀ ní ṣe Gbádébọ̀ tẹ̀ ń wò tó wà lẹ́kọ̀ọ́ táwọn èèyàn ń padà tí ń ṣe kínní táwọn èèyàn ní Yíbò ni lódodo Gbádébọ̀ ọmọ Èkó ni o ọmọ Yorùbá ni nílé òdodo ṣùgbọ́n kò gbọ́ Yorùbá ìyá rẹ̀ wá jẹ́ Yíbò kéèsì Èkó sì kéèsì Yíbò versus Yorùbá ni ó wá fẹ́ contest as governor ta ni ó dìbò fún ìwọ tó gbọ́ Yorùbá ibi tí Gbádébọ̀ road vival àbí nǹkan tó ti ní problem nìyẹn èdè tí yóò gbọ́ apò gbọ́ Yorùbá ti rán Yorùbá lẹ́nu ẹni tí ó bí ìtẹ̀ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí yóò lágbára ẹni tí ó nà yóò le because kẹlẹ́ fẹ́ fi sọ pé kì í ṣe Yorùbá ni èèyàn jẹ́ Gbádébọ̀ ó dẹ̀ bàbá rẹ̀ dẹ̀ ní àwọn àpò surely bàbá rẹ̀ Yorùbá ni àwọn bàbá yìí tó kú bàbá kí lórúkọ ẹ̀ àwọn kí ló ń pè wọ́n náà Afẹ́nifẹ́re tó kú yìí láìpẹ́ yìí bàbá yẹn kí ló dé tí bàbá yẹn fi jẹ́ ẹni tí wọ́n recognize nínú àwọn Afẹ́nifẹ́re despite pé ìyá àwọn Ìgbò ni despite pé ìyá àwọn Ìgbò ni bàbá yẹn gbọ́ Yorùbá ilẹ̀ Yorùbá ni wọ́n gbé gbogbo orúkọ bàbá yẹn orúkọ wọn sápá mọ́ mi lórí bàbá yẹn kú láìpẹ́ wọ́n fẹ́ tó bíi 99 àbí 100 years kan tó kú so wo ni mo fẹ́ fàyọ ẹ má jẹ́ kéde yín ẹ má jẹ́ ọ̀tá yín ẹ gbọ́ bọ́mọ kékeré yẹn ṣe bó ṣe ń ṣe. kí ló ń dún. Bàbá ṣe owó ni ó ti tọ́nà. so fẹ́ rà ni. Bẹ́ẹ̀ni. so fẹ́ rà. Bẹ́ẹ̀ni. owó tó fẹ́ fi rà dà. Yàrá ni ó fẹ́ afẹ́jọ́ wá. àwọn máa bọ̀ rà. Bàbá mi àti ta ni. àti táàdì kàmí lọ́yẹ. ok àwọn tí wọ́n lówó nìyẹn àbí. Bẹ́ẹ̀ni. ọmọ kẹ́mi ò lówó. Bẹ́ẹ̀ni. ok kó dàbọ̀ ó. lọ rà á ó fẹ́ lọ rà á. Èmi àti kàmí lọ́yẹ. Ayé ọjọ́ nẹ̀. ẹ lọ níjó ni. Bẹ́ẹ̀ni. ok irú oúnjẹ wo lo fẹ́ràn láti máa jẹ. Èmi àmọ́. o ò mọ oúnjẹ tó fẹ́ràn jù. Mo fẹ́ toast and jam. toast and jam. oúnjẹ wo ló máa ń jẹ́ kéèyàn strong. Àmàmà. ẹ àti kíni. Àti ìbà. àti Àbà. ẹ̀bà. Bẹ́ẹ̀ni. téèyàn bá jẹ àmàlà àti ẹ̀bà báwo lèèyàn ṣe máa rí. Ọmọ shrunk. gan so ó dáa kéèyàn máa jẹ àmàlà àti Ẹ̀bà. because ó máa jẹ́ kéèyàn ṣe kíni. Shrunk. ó ti dáa. ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu ọmọ kékeré yẹn eléyìí tá a fi wá kásẹ̀ ètò wa lẹ̀ lénìí òun ni ọ̀rọ̀ Kwara State tí mo ti bá yín sọ for a very long time a lot of people tá a bá ń sọ̀rọ̀ lórí ìkànnì afẹ́ kájọjọ fọ̀rọ̀ jóbi tó rọrọ̀ kájọ kẹ́kọ̀ọ́ ni ẹ̀kọ́ là á fẹ́ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ tá a bá sọ nínú tẹ́yìn náà kọ̀ padà sí wa ẹjọ́ jẹ́lẹ̀ táwa náà tún ti kẹ́kọ̀ọ́. bàbá kan ni mo bá lórí ìkànnì lórí ayélujára lánàá tí wọ́n ń sọ̀rọ̀ pé bí ìrìn àjò Kwara ṣe jẹ́ nígbà tí wọ́n create Kwara tí Gawon create 12 states tí Kwara jáde látara 12 states wọ́n ròyìn ìgbésẹ̀ tí bàbá Awólọ́wọ̀ gbé àtàwọn ṣàǹkóṣàǹkó kan lẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Kwara wọ́n ní ara midwestern state or ṣé mid nàbí central western state wọ́n ṣàpè lórúkọ kan ẹ máa gbọ́ ọ́nú fọ́nrán yẹn pé western state náà create Kwara mọ́ wípé báwọn Fúlàní náà ti ṣe yarí nìyẹn láíláí wọ́n dẹ̀ mọ̀ pé Ìlọrin ni ìgbésẹ̀ yẹn ti wá débi wípé àwọn ọba àgbà yẹn nígbà tí wọ́n kéré tí wọ́n tán pé Lọ́kọ́jà ni wọ́n fẹ́ gbé capital lọ àwọn Awólọ́wọ̀ ló ti wá lọ́rin nígbà tí wọ́n wá ti wá sí lọ́rin wọ́n wá kó àwọn ọ̀fà kankan sí wọn lábẹ́ pé ìjà jẹ́ mọ̀ pé táwọn ọba ilẹ̀ Yorùbá bá fẹ́ lọ ṣe mítí pẹ̀lú
àwọn Sùlù Gàmbàrí ńgbà yẹn nílọrin wọn ò kí ń wọ bàtà ọbí tí wọ́n ti ṣe mítìn gbogbo wọn gbọ́dọ̀ bọ́ bàtà lẹ̀ tó gbọ́ bá yẹlẹ Yorùbá ara rú àwọn àṣà táwọn ìbámu adébálẹ nínú tí ìbá ṣe pé àwọn èèyàn kéèké against ẹ irú ẹ ní tá à ń sọ pẹ̀lú kọ́bọ̀ ó máa tẹ̀ ẹ mọ̀ pé bí Ọọ̀ni ṣe ń tẹ̀ yẹn Ọọ̀ni Adéyẹyè tí ń tẹ̀ tí ń kí àwọn èèyàn tí ń dìde kí àwọn gọ́vnà yẹn tí wọ́n bá fi bẹ́ẹ̀ lọ tọ́ba àmì ìdí lẹ́yìn wọn wọn ó sọ dáṣà fẹ̀ wọn ó sọ di àṣà ilẹ̀ Yorùbá pé ọba gbọ́dọ̀ máa dìde fún gọ́vnà gbogbo táwa kéèké against nìyẹn tí ò yé àwọn amọ̀kùnmẹ́kọ̀ọ́ kan tí wọ́n máa ń pa àṣà Yorùbá torí kó má bàa ṣe continuity la ṣe dìde against ẹ̀. màá ṣàfihàn ibi tí gọ́vnà Adeleke ti padà lọ kí Ọọ̀ni láàfin nígbà tí wọ́n ń ṣe inspection lórí àwọn ọ̀nà tán ṣe project tán ṣe ń fẹ̀. ẹ rí bí gọ́vnà Adeleke ṣe ná gbalaja kalẹ̀ fọ́ọ̀ni tọ́ni jókòó ṣé ìyẹn ò buyì kún ipò ni ṣé kò buyì kún gọ́vnà náà wípé gọ́vnà náà mọ̀ pé culture òun ni ó demand ẹ̀ kì í ṣe ipò agbára pé ìgbà téèyàn gbé ìwé NCE dání àbí ìwé kìnìkìnì kan tó fi di gọ́vnà èyí kan tẹ́ pé ẹni tó bá ní O level lọ́wọ́ tó bá ní NECO lọ́wọ́ NECO wa ẹ̀ kàbí ní gbọ́dúkọ ẹ̀ ó lè di gọ́vnà primary school certificate lè di gọ́vnà ó wá ti di gọ́vnà ọ̀hún tán ó wá rí ìyẹn tó pé doctorate degree holder tó di ọba ó wá lè kó mọ dìde fóun bó ṣe rí nìyẹn tá a sọ fún etí gbogbo yín rò pé ẹgbọ́n ní gbogbo yẹn lọ bó ṣe rí nù ìṣẹ́ni pé ipò gọ́vnà lówó lọ́wọ́ àbọ̀ nínú wa nílẹ̀ Yorùbá wa mọ̀ pé kò sí ti ń jẹ́jọba tó ju ọba jíjẹ lọ àwọn òyìnbó ló ti ipò ọba sábẹ́ àwọn olóṣèlú iṣẹ́ àwọn òyìnbó ni láti lè mọ́ rí wọn control. ṣùgbọ́n mo gbà ládùúrà orújọ́ tí ọmọ ọba bá di gọ́vnà lẹ́yìn tàbí ọmọ ọba kan nínú àwọn ọmọ ọba yìí wọ́n di president jọ́nà lẹ́tọ̀ọ́ mọ bí àpọ́nlé ọba ṣe rí a máa wò bí wọ́n ṣe máa ṣe ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. irú Prince Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ ọmọ ọba kó náà máa expect kọba máa dìde fóun kó mọ̀ mọ̀ dọ̀bálẹ̀ káwọn ọba lu wọn níjọ́ kẹ́kípọ̀ ọba wa kàn kan wá ṣerú rẹ̀ fún bóò ni ó ti rí lára ẹ̀ ó yẹ kẹ́ wọ́n àwọn fúnra àwọn kọ́kọ́ jókòó kan wò ná pé bóò ló ṣe fẹ́ rí Prince ní Dàpọ̀ Abíọ́dún lọ́la kó di ọba nílẹ̀ Ìjẹ̀bú kí gọ́vnà ọgbà yẹn wá máa wá nàró wájú rẹ̀ kó mọ̀ expect pé kó dìde kó kí òun ọ̀rọ̀ tí mo sọ ẹ béèrè lọ́wọ́ Prince Dàpọ̀ Abíọ́dún pé ṣé wọ́n lè gbarú ẹ̀ bóò ni ó ti rí lára wọn ìyẹn jù báyìí lọ so wọ́n wá ní káwọn ọba Kwara àgbà náà kan máa bọ́ bàtà alẹ̀ kí wọ́n tó kí kan tó wọbi tí wọ́n ti ṣèpàdé pẹ̀lú Sùlù Kàlání bí Sùlù Gàmbàrí dẹ̀ ni nígbà wọn bá parí ìpàdé làwọn tó jọ ọmọ ọba àgbà yẹn wá rò pé kíní yìí ò dáa ojú ọlá láàfin gbolẹ̀ yìí náà wá yí òfin yẹn padà bóyá gọ́vnà bá mi gbóyè ni I don't know ló dánṣẹ́ yẹn wò wípé láti ní lọ ọba kankan tí máa bá ti kọ́ ọba tó bá ti bẹ̀rẹ̀ orúkọ ẹ̀ kò gbọ́dọ̀ bọ́ bàtà lẹ̀ lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀mí àlọ́rin mọ́ ni wọ́n fi káńsù ẹ̀ kẹ́lẹ́ mọ ìjà táwọn èèyàn wá ti jà ṣáájú tẹ́yìn wèrè kan sọ pé bó ṣe yẹ kó mọ́ rí nu ẹ gbọ́dọ̀ lẹ́nu bàbá yẹn kò lè dùn lẹ́nu tèmi bí ẹnu bàbá yẹn. ọjọ́ tán bá ti gba Yorùbá wọ́n gba Nàìjíríà Yorùbá sí Yorùbá kò sí Nàìjíríà. Geographical expression ẹ jẹ́ kí n wá mú lọ sí Kogi àti Kwara ṣẹ́rí a máa ń tanra wa by the wrong narrative gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn gọ́ọ̀nà Kwara náà báyìí. Ó mọ̀ ń pa ẹ̀
àjẹ́ndà ẹ̀ ní kí ni mo mí bàbá tèmi tó bí mi àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jákàndé jẹ́ editor Tribune in 1953. So Kwara tẹ́ ẹ sọ north ló wà. But tí ó bá jẹ́ wá ti Kwara tó jẹ́ Yorùbá onímọ̀ọ́sí máa classify ẹ̀. 1967 wọ́n dá 12 states sílẹ̀ appreciate Awólọ́wọ̀. 12 states wọ́n dá sílẹ̀ ní 1967 under Gowon Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa pè Kwara wọ́n pè ní West Central State. West ni wọ́n pè Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital wọ́n mú bẹ̀rẹ̀ sí lọ́rin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon. Àwọn Fúlàní Northerners wọ́n ní wọ́n nígbà pé wọ́n lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council wọ́n láwọn yóò nígbà kó jẹ́ North. Nípe ní North. So they came to a compromise. A máa pè ní Kwara. Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pe River Niger. Wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Bangoye ni gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà. Before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlùgàmbàdì. Tó máa ń ṣe mítì kò lè wọ bàtà. Ó láti fi ẹsẹ̀ rìn wọ́n ń bẹ̀yẹn ni because òun ni olórí. Fádà mi ló kọ átíkù yẹn ó wá sọ fún Bangoye. Bangoye wa ni látẹ̀ní lọ gbogbo ẹ̀yin ọba ẹ máa wọ bàtà yín. So that was the first court. Wọ́n wọ bàtà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wọ́n wọ bàtà. Yorùbá dẹ̀ ni wọ́n ọba Yorùbá ni wọ́n. Ṣé rí ní Kogi mo lọ aṣọ tí mo wọ̀ yìí ẹ jọ̀wọ́ aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ní last week aṣọ tí mo wọ̀ yìí àti ìfìlà yìí la fi sin wọn mo wọ̀ wá sí bí on purpose because káníkù yẹn ò ṣẹlẹ̀ ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn ní Adébáyọ̀ nígbà àti permanently secure Kwara fún wa. But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn, ṣẹ́rí mo dé government house ní last Saturday. In 1967 tó ń gbé Kwara kò sí Amadu Bello mọ́ kò sí Northern Nigeria mọ́. Mo dé government house ní Saturday mo kọjá ń bẹ̀. Abdulrahman Abdul kílókò bàbá ẹ̀ Abdulrasaq ó ti change the government house Ìlọrin sí Amadu Bello house. Kí ni ìtumọ̀ yẹn? Amadu Bello House is the government house of Ilorin, and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fulani. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are back. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn kẹlẹ̀ mọ̀ ìyọ̀dún bàbá yẹn tún wá jẹ́ òye wa wípé n tó lè jẹ́ kí ilẹ̀ Yorùbá ó gádà kó nítumọ̀ òun náà ni pé tó lè mú kí ṣọ̀kan ó wà àti ìfẹ́ òun ni kílẹ̀ Yorùbá gba ìdáǹdè òun náà ni gbogbo agitate fún Yorùbá nation. Kò sí nǹkan náà tó lè mú kílẹ̀ Yorùbá dúró lójú ẹsẹ̀ wọn ju kí Yorùbá gba òmìnira lọ. Òmìnira lẹ̀ Yorùbá òun nìkan ni ó gbélé Yorùbá ró. Òun là á fi bọ́ lóko ẹrú wọ̀nyí. Tẹ́ bá ti wá rọ ọmọ tá a bí lẹ̀ Yorùbá tí bá ti ń go against ẹ̀ ara àwọn tó fẹ́ ká máa wà lóko ẹrú ni ojú ìkà àti
àti aláìníyè kan ẹ̀dá ní kẹ́ máa fi worú wọn. Gbogbo ẹ̀dá tí a bá ti rí nílẹ̀ Yorùbá tí ò bá ti ronú òmìnira kan ìran Yorùbá tó ní kò possible kò lè bọ́ sí, ẹ máa fojú èèyàn burúkú wò, èèyàn aláìdá ẹ̀dá ni tí máa pamọ́ relé ìwẹ̀. So lórí ibi tá a bá délé ní ẹ má bínú sí wa, kò ní jù báyìí lọ tí sáà fún mọ́ mú àkọ́tún ètò mi wá, èmi tí tòótọ́ bàbá àṣà.